A kí gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ wa nípa ètò tí à ń bára wa sọ àti àwọn nǹkan àkíyèsí tí à ń gbìyànjú láti jẹ́ kí ó yé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Yálà àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ àbáwọn tí wọ́n jẹ́ policy maker láwọn tí wọ́n wà nídìí òfin àbáwọn tó jẹ́ oníṣòwò àti àwa tá fẹ́ jẹ nǹkan oko náà tí gbogbo wa náà tí ẹ̀ ń gbọ́ mi. Orúkọ mi ni Dr. Abdulrahman Hashimi, Food Security Policy Expert and Zero Hunger Promoter. Lénìí, àwọn ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ, ọ̀rọ̀ yẹn ó máa ní àwọn ẹ̀ka lóríṣiríṣi. Ó máa ní àwọn part àti stage by stages tí a máa fi gbé ọ̀rọ̀ yẹn wá gbogbo ẹni tí ẹ bá ń follow wa. Mo fẹ́ mú wá sí mímọ̀ àti àlàyé fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá pé ní 2017 ni mo ti bẹ̀rẹ̀ research láti máa ṣe ìwádìí nípa pé kí ló fà á àti pé kí ló ń fà á tó fi jẹ́ pé gbogbo ìgbà owó oúnjẹ kò fìgbà kan wálẹ̀ rí. Nǹkan jíjẹ mímu ta fẹ́ rà nínú ọjà, kí ló tí ò fi wálẹ̀ tó fi jẹ́ pé gbogbo ìgbà ó wọ́n àbí kò sí àbí ń bẹ kò tó. Ariwo ta máa ń gbọ́ ní gbogbo ìgbà nìyẹn. Ìgbà tá ti kéré, ìgbà tá tún dàgbà sí àti ìgbà tá tún wà tá ṣe wà yìí náà, problem yìí ò wálẹ̀, kò dẹ̀ solve. So ìgbà tí mo parí MBA program, Master of Business Admin ní 2014 pẹ̀lú àwọn University Australia tí mo bá ṣe. So ìyẹn láti mú ìdàgbàsókè àti support fún àwọn iṣẹ́ tí mo ń ṣe ń gbà yẹn, because tí èèyàn bá ti ń rise láti level kan sí level kan, mo rí pé ó dáa gẹ́gẹ́ bí àwọn ìmọ̀ràn táwọn òbí wa máa fún wa pé kí èèyàn tún máa kẹ́kọ̀ọ́ sí kó lè máa ràn yín lọ́wọ́ àti kó tún máa fún yín ní ọ̀làjú àti àlékún ìmọ̀ lórí nǹkan tí èèyàn bá ń ṣe kó má wà lẹ́yìn. So ìgbà tí mo ṣe MBA tán àtàwọn oríṣiríṣi àwọn leadership courses, so ìgbà tí project doctorate wa dé, mo wá bẹ̀rẹ̀ sí ní wò pé wọ́n ní ká ṣe Doctor of Business Administration náà ní project tí wọ́n gbé wá. But inú project yẹn, Doctor of Business Administration, àwọn fẹ́ kó mú àwọn research area tó wà practical. Dissertation tó bá máa kọ, wọn ò fẹ́ kó kọ fún wọn ní theory tó yẹ pé wàá máa sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n fẹ́ kó kọ nǹkan tó yẹ pé at the end of the day wàá lè identify research gap. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan, kí ni problem? At the same time, ó lè sọ solution. Tó bá wá sọ solution, ẹ lè practice solution yẹn, ẹ lè lò tí ó dẹ̀ fún wa ní result. Ṣùgbọ́n tá a wá bẹ̀rẹ̀ program yẹn ní 2017 tí mo enroll fún doctorate degree mi, Swiss Business School, ó ní ìdí pé láti pé kí n travel lọ sọ́hùn. Mo wá lọ sí Zurich ní Switzerland láti lọ ṣe enrollment. Ìgbà tí mo ṣe enrollment tán, a sọ̀rọ̀ pẹ̀lú àwọn provost, wọ́n ní kí n propose a topic. Mo wá wò títí pé okay, lẹ́yìn ìgbà tá a bá bẹ̀rẹ̀, àwọn nǹkan tó ń fẹ́ kọ́ wa nípa business analysis, bọ́n ṣe máa ń ṣe analysis àwọn nǹkan tó bá jẹ́ business theory, then bí èèyàn ṣe mú lọ into practical láti solve a problem tó bá relate mọ́ business. During my study and research, I came across many things. Mo bẹ̀rẹ̀ sí ní rí àwọn oríṣiríṣi nǹkan tó ń relate mọ́ food, climate, human resources, oríṣiríṣi nǹkan.
ibẹ̀ yẹn ni wọ́n ti ń fi yé wa pé àwọn nǹkan mẹ́wàá kan ń bẹ tí ó padà jẹ́ pé òun ló máa dominate business ayé, nǹkan mẹ́wàá tí wọ́n sọ láwọn ní research tí wọ́n ti predict ẹ̀ kalẹ̀ pé òun ló máa dominate business ayé. Nínú ẹ̀ ni food wà bẹ́ẹ̀, oúnjẹ, and then food is about agriculture. So that is to say, policy tí ó máa guide àwọn kìíní, it has to be very well defined and proposed and implemented. So mo bẹ̀rẹ̀ sí ní wo oríṣiríṣi, so àwọn bá study yẹn lọ within 3 years ni mo project pé màá parí program yẹn, but in the process 2017, 18, 19 ìgbà tó fi di end of 19 tá fi wọ 2020 tí covid dé, a delay díẹ̀, but wọ́n fún wa ní opportunity pé ká máa kọ research wa lọ. Níjọ́ náà lọ́hùn mo wá wo àyíká àti environment torí mo wá sí Nàìjíríà, mo dẹ̀ lọ sí ilé ní Ṣakí ibi tí wọ́n ti bí mi. Mo wá lọ wo àyíká mi, mo wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípa àwọn farmers wa. Mo wá lọ sí OSADEP níjọ́ náà lọ́hùn, Ọ̀yọ́ State Agricultural Development Project. Èyí tó yẹ pé wọ́n kọ́kọ́ ń pè ní ONADEP, Ọ̀yọ́ North Agricultural Development Project, nígbà tí àwọn World Bank wá dálẹ̀. So later, during the turn of Governor Ladoja, wọ́n change ẹ̀. Ìgbà táwọn people yẹn, àwọn ONADEP, àwọn World Bank tí wọ́n parí project wọn, wọ́n transfer ownership yẹn sí ọ̀dọ̀ state government. Àwọn yẹn is another procedure tó yẹ pé I don't want to discuss about that one. But mo wá wò pé ìgbà tí kìíní yìí wà ní ONADEP, I witness, mo rí àwọn development tó ń ṣẹlẹ̀. Mo rí oríṣiríṣi nǹkan tí wọ́n ṣe ní Òkè Ògùn àti ní Ṣakí. A máa ń rí àwọn trailers tó yẹ pé yóò máa kó oríṣiríṣi àwọn nǹkan, soya, ẹ̀wà yellow, maize. Wọ́n máa move from that location tí OSADEP wà yẹn to the agribusiness lẹ́nìí. Wọ́n máa move àwọn trailer jáde lóríṣiríṣi. Àwọn èèyàn busy, àwọn agricultural specialists gbogbo wọn náà wọ́n di pé wọ́n ń wọnú system, àwọn propose research, wọ́n implement àwọn studies. So kìíní yẹn ó wá jẹ́ kí àdúgbò yẹn kó di agricultural hub yẹn Ṣakí àti gbogbo environment rẹ̀ gbà náà lọ́hùn. Kìíní yẹn wá lọ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tí mo wá lọ ní 2017, 16, 17 tí mo lọ sílé, mo wá lọ sínú ọgbà yẹn, mo wá rí pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, it is something unusual. Kí ló ń ṣẹlẹ̀? Ó dàbí pé ibẹ̀ yẹn ó wá di party avenue. Ó di pé tá bá ti fẹ́ ṣe ìnáwó ńbẹ̀ náà máa lọ hire láti jó, láti lò, ó wà ńbẹ̀ oríṣiríṣi party. It has been dominated the place. Mo wá béèrè lọ́wọ́ àwọn tó ń ṣiṣẹ́ ńbẹ̀. Nínú àwọn brothers wa tí mo bá pàdé ńbẹ̀, wọ́n ní brother Aliu Ajisebutu, Ọlọ́run kó foríjìn. He's a late now. He's a good friend and supporter of my project. Wọ́n á sọ pé kí ló ń ṣẹlẹ̀? Máà ní ẹ wá mú mi yíká gbogbo àwọn nǹkan yẹn, àwọn facilities tó wà ńbẹ̀. Mo wá rí gbogbo facilities, àwọn nǹkan tó ń ṣe síbẹ̀, ó ti bàjẹ́, ó ti ilé, èèyàn ò lè sọ pé this is government sector pẹ̀lú capacity tí kìíní yẹn ọba máa tó ní àti role tí ọba máa play to develop our agricultural sector in Oyo State and Nigeria at large. But unfortunately, what I found in OSADEP, those days, it was in a very sad situation. So mo wá wò pé kí ló dé? Okay, mo wá padà wá sí ìdí research mi. Mo bẹ̀rẹ̀ sí ní wo what is the area of concern or area of my interest tí mo lè kọ̀ọ̀kan lórí. In future, probably, tọ́wọ́ ẹ̀ka abára ẹni tí ó máa lo àwọn proposal yẹn, it can be of useful and advantage for our society and for agricultural development in Oyo State and in Nigeria at large. So mo wá padà wá, mo wá bẹ̀rẹ̀ sí bá study mi lọ. Mo bẹ̀rẹ̀ sí ní gather àwọn information and research, field survey, as a survey lóríṣiríṣi, a gba àwọn data. Nǹkan tí mo arrive sí ní journal long tí mo padà wá mú as a topic, mo wá sọ fún àwọn lecturer mi, mo ní nǹkan báyìí ni tí mo fẹ́ fi kọ thesis mi, and they asked me to come and present it, and then to convince the audience, and the university that this proposal or the dissertation proposal is really needed and it can solve the problem within our society. And ní nǹkan tó máa ń béèrè ní academic sector, come and tell us about your proposal.
lẹ́yìn ìgbà tá a ti gba lecture for 2.5 years ó wá kù 1.5 years tá a fi parí tá a fi kọ research tá a dẹ̀ present ẹ̀. Mo wá jókòó lẹ́yìn ìgbà tí mo gather information mo wá mú wọn ní topic mo ní nǹkan tí mo fẹ́ ṣe ni pé tí mo dẹ̀ fẹ́ kọ the analysis of agricultural mechanism policy for sustainable food security in Oyo State, Nigeria. So, okay, that is your topic, money, yes. Oya, come and talk about it. Nínú topic yẹn, mo wá fún ọ ní breaking down. Kí ni nǹkan tó jẹ́, kí ni context, kí ni nǹkan tó fà tí mo fi ronú pé what is this topic has to do with agricultural development in our area. Mo wá sọ fún ọ, mo ní ìgbà tí mo ṣe research mo bẹ̀rẹ̀ sí ní ka àwọn oríṣiríṣi àwọn research paper àti studies mo rí pé níjọ́ yẹn lọ́hùn ní 2017-18 Nigeria wọ́n ná almost about $11 billion ni wọ́n fi import rice, wheat, fish and sugar. Àwọn nǹkan tí a fẹ́ jẹ tí wọ́n need wọ́n ná $11 billion annually. Àwọn data yẹn mo gather from the central bank, from Ministry of Agriculture. I mean, it's well known. Anything tó bá fẹ́ sọ nípa agriculture in Nigeria gba the main problem tí wọ́n kọ́kọ́ máa bring in front yẹn ni pé iye tí government ń ná báwo la ṣe lè cut owó yẹn. I mean, kí ni proper way to reduce or to eliminate that expenditure to import the food? Because ìlú tá a wí Nigeria àwa là ń grow, population wa ń grow time to time. Ìlú tí population rẹ̀ máa ń grow time to time tí wọ́n dẹ̀ ní arable land tí wọ́n ní oríṣiríṣi àwọn human resources láti fi dáko kò sí nǹkan tó yẹ kán ṣe ju pé kán lọ bẹ̀rẹ̀ sí ṣe research wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí dá oko láti feed ara wọn. It's not ideal fún any nation tó bá ń grow tó ń lọ bá ṣe ń lọ yẹn kó wá jẹ́ pé owó ní ọmọ fi ra oúnjẹ tá a bá lówó epo báwo la ṣe máa survive. These are the critical questions tó ń wáyé. I mean, critical thinking tá a bẹ̀rẹ̀ sí ní ronú pé so let me just write something about it. Nítorí alone, Nigerian food import is growing at an unsustainable rate of 11% per annum. These are the problem, challenges nìyẹn. 11% ní ọdọọdún ló fi increase. That is owó tí wọ́n fi import nǹkan jíjẹ mímu. Every year, only increase by 11%. Now, that is to say, Nigeria is losing 10 billion in annual export opportunity from groundnut, palm oil, cocoa and cotton. Àwọn nǹkan táwa wá ní tó yẹ pé ká máa export tó yẹ pé tí gọ́ọ̀mẹ̀ntì bá dìde tí gbogbo àwọn àgbẹ̀ dìde tí wọ́n get the support tí wọ́n raise owó tí ò sí corruption. Àwọn nǹkan táwa gbin ọ̀bá máa export jáde táwa bá máa get owó is something about 10 billion. That is to say, instead of having 11 billion, táwa ipá wa náà bá export jáde in a proper agricultural business, àwa náà máa ní revenue 10 billion. So maybe $1 billion péré làbá máa ní fún importing of agricultural materials làbá máa fi import oúnjẹ. Whereas tá bá ná owó tó yẹ ká ná sí agriculture 1 billion yẹn gan government ò ní ná. That is for Nigeria as whole. So ìgbà yẹn mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe research mi mo rò pé èmi rí pé policy problem ó wà ńbẹ̀. So simply because I'm not an agriculturalist or agricultural expert, but I want to analyze the policies, I mean Nigerian policy that is affecting agricultural production. That is why tó yẹ pé ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní study various policies tí wọ́n ti gbé kalẹ̀ from the past independent to the 2017, 2018, 2019, 2020. Gbogbo policy yẹn we see it as inconsistency. Policy inconsistency. Government tó bá ṣe policy kan léyìí after 4 years wọ́n á tún change ẹ̀. Tó bá change ẹ̀ yẹn ẹ rí i pé nígbà tó wọ́n kó àwọn kan tuntun sínú ẹ̀ ó lè máa wọ̀ ọ́ káwọn kan bastardize ẹ̀ ọ́ kí wọ́n oríṣiríṣi nǹkan tó máa ń ṣẹlẹ̀ yẹn. So now I now realize pé we have to check the policy. Then mechanization, it is just something, the development and use of machine and technologies that can take place of human and animal power in farming processes. Kí ló dé tá a fi gbé mechanization sí? Mo rí pé gbogbo àwọn tó ń dáko they are just suffering. There is a lot of sufferness in one face.
particularly ní Ọ̀yọ́ náà tiwa tí mo lọ Òkè Ògùn tí mo ti ṣe tí mo fi ṣe samples, there's no reason ní 21st century yìí kí àwọn àgbẹ̀ kan kó ní ilẹ̀ 20 or 30 acre kọ́ pé àwọn kan ní àwọn farmers àwọn alágbàro ló máa wá tó máa bá rú kó tó di pé yóò wá dá oko sí. I mean, they are going to suffer a lot. The job is very tedious. It will be very tedious for them. So ìyẹn problem kan náà nìyẹn. Àwa wo Ọ̀yọ́ state geographical map, I analyse it, population wa ń jọ náà lọ́hùn, a rí pé Ọ̀yọ́ state yìí òun ló tún jẹ́ ilẹ̀ tó dáa jù. We have a very tropical climate, 2 rainfall period, March and October. So oríṣiríṣi nǹkan ó fún wa ní advantage láti dá oko. Kí ló wá dé tí ibi fi ń pa wá? Kí ló dé Ọ̀yọ́ North tí wọ́n pè ní food basket of Ọ̀yọ́ state kò wá sí oko dídá mọ́, oko dídá ọ̀tẹ̀ wá lọ dédé mọ́, wàhálà wà ń bẹ. From there wọ́n béèrè wọ́n ní kí ni objective research mi tí mo fẹ́ ṣe yìí àti thesis tí mo fẹ́ fi kọ doctorate yìí. I told them I just want to work on a strategic plan. I want to come and arrive to a strategic plan for successful implementation of agricultural mechanization policy. Nǹkan táwa fẹ́ sí ni pé a fẹ́ lay down lẹ́yìn ìgbà tá a bá ti study gap àti problem tó ń ṣẹlẹ̀ nípa agricultural policy. Then a rí pé mechanization is a major problem. There's no mechanization. Then we want to put in place, a fẹ́ ká jẹ́ pé a mú nǹkan kan wá nínú research wa, gap pé strategic tí wọ́n máa gbé kalẹ̀ for successful implementation of agricultural mechanization. Simple. Yes, wọ́n ní ẹ̀nà wọlé, go ahead. Nígbà yẹn a wá bẹ̀rẹ̀ sí ní wo research hypothesis. Kí ni àwọn problem tí research yẹn, kí ni statement wa gan, kí ni nǹkan tí research yẹn tó fẹ́ ṣiṣẹ́ lé lórí, ohun tó ń pè ní hypothesis. A jẹ́ kó yé wa, a sì fẹ́ mọ̀, a sì fẹ́ fi rinlẹ̀ pé the effective framework is very significant to agricultural mechanization policy implementation. Wípé tí government bá fẹ́ kí policy kó work lórí agricultural mechanization, there must be framework. Wọ́n gbọ́dọ̀ gbé framework ní pé àwọn ìlànà tí yóò jẹ́ kí government follow àti gbogbo àwọn tí ó bá ṣiṣẹ́ ní orí ètò tá a sọ yìí, pé báwo làwọn àgbẹ̀ wa wọ́n ó ṣe máa lo àwọn machinery, àwọn nǹkan ìgbàlódé tí wọ́n fi ń dáko bíi tractor, bí àwọn tó fi ń gbinko, àwọn tó fi ń palẹ̀, even now a tún ti wá ní AI, artificial intelligence. Ẹ̀yin yẹn wa kò sí nǹkan tó fi ń jẹ́ pé ó nira fún àgbẹ̀ kó kó àwọn èèyàn wá kó máa roko látàárọ̀, àwọn alágbàṣe tí wọ́n bá ṣiṣẹ́ tán wọ́n ní wọ́n gba làgàtà, wọ́n ní wọ́n fẹ́ gba bajaj machine. At the end of the day tí kinní yẹn ò bá wà productive fún àgbẹ̀ yẹn, ó ti lose, ó ti sọ̀rọ̀. Government ní láti provide. Ní ọjọ́ kan gan àti ẹ̀fẹ́ ṣiṣẹ́ kan nínú farmland wa, a wá tractor tì láti palẹ̀. Èmi dẹ̀ ti ṣe survey around, mo rí pé gbogbo àdúgbò wọn yẹn kò sí tractor kan tó yanjú táwọn àgbẹ̀ tẹ̀lé sọ pé ẹ wá bá wa palẹ̀. Kinní yẹn kọ́, it's not effective, it's not efficient fún agricultural development. So a bẹ̀rẹ̀ sí ní nínú hypothesis mi náà ni pé flexibility of agricultural mechanization. Báwo ni government ṣe máa make kinní flexible so that àwọn àgbẹ̀ wọ́n máa ní access sí àwọn technological equipment for farming. Because tábàlà ní àwọn tractors tá ní gbogbo ẹ̀ tí government rà tí wọ́n lọ tì í mọ́bì kan nínú local government kan àbí secretariat kan tó yẹ pé àwọn àgbẹ̀ ọ̀rá èrò wọn ò rí lò kò àwọn náà gbé jáde, àbí tó yẹ pé bureaucratic kan ni wọ́n lay down pé kó tó rí gbà ọ̀sán yìí báyìí, ọ̀sán owó epo, ọ̀sán owó gbá, ọ̀sán owó àgbẹ̀ wà pé nígbà mo fẹ́ ṣe gbé lay down. There must be a flexibility. Keep policy yẹn kó lè work. Then nínú ẹ̀ náà ni pé àwọn research gbọ́dọ̀ máa lọ pẹ̀lú àwọn tí wọ́n wà nípa tí wọ́n ṣiṣẹ́ nípa oko dídá àtàwọn tí wọ́n fẹ́ mọ lo àwọn machinery wọ̀nyí. Research then training then oríṣiríṣi nǹkan tán ní so that policy yẹn kó lè wà effective and efficient. Ẹlẹ́ẹ̀kẹta
nínú hypothesis statement tá a lay down ni pé collaboration of all states sẹ́rí ọ̀rọ̀ tá à ń sọ yìí kò ń ṣe pé bóyá local government nìkan wọ́n gbọ́dọ̀ collaborate ìfọwọ́sowọ́pọ̀ ìrìnrìn ẹni lọ́wọ́ gbọ́dọ̀ wà láàrin gbogbo àwọn tó bá jẹ́ tí wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ètò tá à ń sọ yìí àwọn náà ni farmers government àti gbogbo ẹni tó bá fẹ́ donate àtàwọn tí wọ́n ń ṣiṣẹ́ kátàkárà nípa jíjẹ mímu gan. àwa bá kíní yẹn lọ bẹ́yẹn a tún rí pé yes nínú àwọn ètò wa tí mo tún sọ fún wọn tí mo wá rí pé tí a bá fẹ́ ṣe àwọn kíní wọ̀nyí o nǹkan méjì òun ló wà very very important tí gbogbo research gbọ́dọ̀ study tá a pè ní literature ni pé the Nigeria government ìjọba orílẹ̀-èdè wa àbí ìjọba state wọ́n gbọ́dọ̀ jókòó kí wọ́n refresh kí wọ́n tún tò àwọn agricultural policy tí wọ́n ń ṣe àti strategy tí wọ́n fi gbé kalẹ̀ because tẹ́ bá lọ wo àwọn policy wọn gbà mí àwọn ètò tíjọba gbé kalẹ̀ fún agriculture omi ti pẹ́ gan ti federal government mi ti pẹ́ even tó ti federal government bá release àwọn new one state government náà nídìí kó jókòó káwọn náà wo nǹkan tó lè favour wọn tó lè solve problem tí wọ́n ní society wọn láwùjọ tiwọn then state kọ̀ọ̀kan a mọ̀ pé population wọn ó yàtọ̀ síra wọn Ọ̀yọ́ state population yàtọ̀ ó pọ̀ jura wọn lọ Lagos state àwọn ni wọ́n ní largest population ní south west oríṣiríṣi method wọ́n try láti solve food scarcity oríṣiríṣi strategy àti policy tí wọ́n gbé jáde to ensure that pé kí wọ́n lè rí pé oúnjẹ àti nǹkan mímu ó surplus in Lagos state even wọ́n lọ sign agreement pẹ̀lú àwọn state mi tó yẹ kí wọ́n ní surplus so that wọ́n lè máa supply wọn frequently state kọ̀ọ̀kan gbọ́dọ̀ jókòó káwọn náà ṣe policy tó yẹ pé yóò wúlò fún wọn policy yóò kẹ̀dẹ̀ kò sì gbọ́dọ̀ máa jẹ́ policy kan tá a kẹ̀ ṣe tá a gbé kalẹ̀ they have to refresh and check it time to time so that wọ́n á dẹ̀ máa continue implementation rẹ̀ so nínú àwọn nǹkan tí a tún gbé yẹ̀wò tí mo sọ fún wa nígbà náà ni pé so policy tá a dẹ̀ ń sọ yìí the primary focus policy yẹn ó gbọ́dọ̀ jẹ́ pé láti close the gap àwọn gap kan máa ń bẹ àwọn àìkòṣedéédé máa ń bẹ láàrin pé kí ni nǹkan táwọn àgbẹ̀ ńlá ti produce kí ni nǹkan táwọn yẹn need demand and supply of agricultural product gap yẹn òun gangan ni policy gbọ́dọ̀ máa solve òun ni kó máa try láti close torí pé nísìn a ti mọ nǹkan táwọn yẹn wá ń jẹ jù a ti mọ nǹkan tó yẹ pé a need ní àárín àwùjọ wa òun lọ́kọ́ gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó pọ̀ ìgbà tí kìíní ẹ̀ta bá ṣe tó bá pọ̀ ńlẹ̀ tó bá wá tún ṣẹ́kù tí gọ́ọ̀mẹ̀ntì bá náwó sí tó wá pọ̀ ìgbà yẹn wọ́n lè wá export now a rí pé oúnjẹ tó fẹ́ take place tí gbogbo yẹn jẹ tó take stage ní gbogbo àwùjọ wa tí gbogbo yẹn jẹ́ sí òun ní rice ṣé gọ́ọ̀mẹ̀ntì state kọ̀ọ̀kan àbí federal government já ní enough ṣé rice tó wá jẹ ní gbogbo nàìjíríà rice tó ń gbìn ní nàìjíríà ṣó tó wá jẹ tí ò bá tó wá jẹ then government láti fún wa ní solution because òun ni basic food táwọn yẹn ń jẹ so policy yẹn ó gbọ́dọ̀ support nǹkan táwọn yẹn need láàrin ìlú tí ò bá ti support ẹ àti create scarcity then ara máa ní àwọn yẹn fún jíjẹ mímu so nínú àwọn nǹkan tá a tó fẹ́ gbé yẹ̀wò nínú àwọn ọ̀rọ̀ yẹn tí mo sọ fún wọn ni pé a gbọ́dọ̀ wo kí ni nǹkan tó ń fà àwọn policy failure policy tó ń ṣe àwọn ètò tíjọba gbé kalẹ̀ nípa jíjẹ mímu nípa agriculture èwo ló fail ní past then so that mistake yẹn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n bá tún dé wọn ní tún kó sí mọ́ a gbọ́dọ̀ mọ àwọn policy tí ò bá ṣiṣẹ́ kan yọ kúrò wọ́n gbé policy míì síbẹ̀. tí a bá wò ọ̀pọ̀lọpọ̀ ìlú ni wọ́n ti bọ́ sí agricultural mechanization Nigeria nìkan àwọn la wà lag behind until 2023 agricultural mechanization wọ́n pé ká fi tractor àtàwọn nǹkan ìgbàlódé láwọn machine tí wọ́n fi ń dáko ká máa lò láfi dáko Nigeria àwa la wà behind you pẹ̀lú population ta ni until ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì tuntun tó wà ń bẹ Bọ́lá Ahmed Tinubu tán dé tẹ́ bá wò ẹ rí pé Niger state àti Abuja àti gbogbo àwọn state kọ̀ọ̀kan àwọn Nasarawa state náà ṣe on the state level federal ń ṣe state míì náà ṣe ọdún lọ́yọ̀ state Yorùbá àti ìbẹ̀rẹ̀ rẹ̀ agricultural mechanization tẹ́ pé center ni tẹ́ gbogbo nǹkan technology tí wọ́n ní láti fi gbin oko ó gbọ́dọ̀ wà ń bẹ̀ wọ́n dẹ̀ máa make it accessible available and accessible to all farmers
procedure and wọ́n sì máa manage it has to be very flexible. Ó gbọ́dọ̀ rọrùn fáwọn àgbẹ̀ láti máa rí lò, ó dẹ̀ gbọ́dọ̀ rọrùn fáwọn àgbẹ̀ láti máa rí kán máa rí yá, so that iṣẹ́ oko tí wọ́n fẹ́ ṣe yóò lè rọrùn fáwọn náà. So àwọn nǹkan yẹn, gbogbo nǹkan tí a kó sínú àwọn research yẹn nìyẹn. Then a tún sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà tá a fẹ́ fi lò ó, tá a fẹ́ fi kọ àwọn kinní yẹn, yóò tọ́ ẹ pé a ní láti sọ àwọn ọ̀rọ̀ yẹn. Nígbà tá a wá ṣiṣẹ́ yẹn dé ibì kan, wọ́n wá béèrè pé kí ni result tí a expect. Then a jẹ́ kí government mọ̀ pé mechanization o policy rẹ̀ wà very important, pé ká àwọn nǹkan mechanical, àwọn nǹkan ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tí wọ́n fi ń dá oko ó ṣe pàtàkì tá a bá fẹ́ kí oúnjẹ kó máa surplus, kó máa pọ̀ sí láwùjọ wa. Government gbọ́dọ̀ kọ àwọn ètò, wọ́n gbọ́dọ̀ gbé policy kalẹ̀ láti ran àwọn àgbẹ̀ lọ́wọ́, láti ran ìlú gan lọ́wọ́. Èyí gan yóò ran government lọ́wọ́ láti ní surplus àti láti save. So irú strategy àti pé àwọn ìlànà wo ló máa gbé kalẹ̀ tí ó máa wúlò, tí ó ṣe ìlànà ṣoṣo, ìlànà tó yẹ pé tá a bá pín kan ní strategic plan, ìlànà tó yẹ pé yóò wúlò fún èní àtọ̀la láàárín ọdún 4-5 tó yẹ pé yóò ní result, yóò tún wá sustainable. So gbogbo kinní wọ̀nyí tí a bá ṣe, a jẹ́ kí ó yé wa pé ó máa fún wa ní social and economic support, yóò ran àwùjọ wa lọ́wọ́ tí gọ́ọ̀mẹ̀ntì bá lọ into complete agricultural mechanization, yóò ran àwùjọ wa lọ́wọ́. Ebi ń pa wá, ààrùn oúnjẹ jẹ, oúnjẹ wọn, kinní yẹn yóò dínkù ní society. Then àwọn tí ń ṣòwò oúnjẹ yóò ràn wọ́n lọ́wọ́, yóò máa jẹ́ kí iṣẹ́ ṣíṣe kó pọ̀. Àwọn ọ̀dọ́ gan wọn ó lè wà encourage láti lè mọ́ lọ ṣiṣẹ́ àgbẹ̀. Kò ní jẹ́ pé ọ̀dọ́ tó jáde university wá wò pé ìsún wá bọ́ sínú oko yìí máa lọ roko. Meanwhile tó yẹ pé technology bá wà, tí wọ́n bá fún ní àwọn nǹkan machinery, àwọn nǹkan ìgbàlódé nímọ̀ ẹ̀rọ tí ó fi ṣiṣẹ́, kò ní rojú. Nígbà pé àwọn kan ní ó wa tractor, àwọn kan ní ó ṣiṣẹ́ yẹn, òun tó jẹ́ agricultural specialist, ìmọ̀ tó ń kọ́ òun ni òun kẹ̀ máa lò láti jẹ́ kí iṣẹ́ yẹn kó lè yá. So but ọlá pé kò sí àwọn nǹkan wọ̀nyẹn, ó jẹ́ kí problem food insecurity kó máa ṣẹlẹ̀, àìtó oúnjẹ, àìróúnjẹ jẹ lásìkò, ọ̀wọ́n gógó oúnjẹ, ó jẹ́ kó pé òun ni problem tá à ń face. Then number 2, sẹ́rí tí wọ́n bá ṣe àwọn kinní wọ̀nyí, àwọn biochemical support seed and soil, sẹ́rí àwọn nǹkan tí wọ́n fi ń ran àwọn èso tá à ń gbìn àti bí wọ́n ṣe ń ṣe ilẹ̀ tí ó fi tètè mọ́ lọ́ra, tí ó fi lè fún wa ní nǹkan oko, gbogbo kinní ní research ti gbé wá, wọ́n ti solve problem yẹn. Òjò rọ̀, ìwọ̀nba òjò tó bá rọ̀ gan, wọ́n sọ iye àwọn fertilizer àwọn bá tẹ̀lé bù sí tí ó fi help àwọn nǹkan yẹn. Wọ́n sọ bójú ṣe máa rọ̀, technology ó ti sọ fún wa. Gbogbo kinní yóò help àwọn àgbẹ̀ wa, á jẹ́ káwọn náà tún nímọ̀ sí nípa nǹkan tí wọ́n ń gbìn àti bí wọ́n ṣe ń ṣe. Then sẹ́rí technology tá à ń sọ yìí, tá a bá yẹ pé gọ́ọ̀mẹ̀ntì bá lọ into mechanization, tí wọ́n bá wò pé yes, nǹkan tí à ń sọ yìí ó wà important, òun ló lè ran gbogbo àìróúnjẹ jẹ, oúnjẹ ò tó, oúnjẹ wọn ló ràn lọ́wọ́, yóò jẹ́ kí research kó tún máa pọ̀ sí. Àwọn tí ń ṣe research nípa kíní, àwọn náà tún máa múra sí, wọ́n á máa fi solve àwọn gbogbo wàhálà àti problem tó bá ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ nǹkan wọ̀nyí. Ẹ̀yin yẹn wá tẹ́ ń gbọ́ mi, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ. Mo parí research yẹn ní 2020. COVID kò jẹ́ ká lè ṣe final presentation. So ìgbà tá a máa fi parí, tí COVID máa fi lọ 2021, wọ́n ti approve gbogbo nǹkan tá a kọ, wọ́n dẹ̀ ti gbà á wọlé. Ìgbà tó di 2022, within 2021-2022 as a presentation, iṣẹ́ yẹn dẹ̀ lọ. Lágbára Ọlọ́run, a máa fi ránra wa létí díẹ̀díẹ̀, a dẹ̀ máa sọ nípa rẹ̀, kí ni jẹ́ agricultural mechanization, àtàǹfààní tí ìmáa lo àwọn ọmọ ẹ̀rọ àti àwọn nǹkan bíi katakata àtàwọn nǹkan oríṣiríṣi fi ń gbin oko, àǹfààní tó ní fún iṣẹ́ oko dídá lásìkò tá a wà yìí, àti èrè tó wà ń bẹ̀ àti ìrọ̀rùn tó wà ń bẹ̀, a máa jẹ́ kí gbogbo wa mọ̀. Káwọn tó jẹ́ aláṣẹ wa àtàwọn tó jẹ́ alámòjútó ètò ìjọba, káwọn náà lè máa ronú, wọ́n dẹ̀ gbìyànjú láti ṣe nǹkan tó yẹ kán ṣe. A kí gbogbo wa, a kú dédé wòyí o. Orúkọ mi ni Abdulrahman Hashimi, food security policy expert
Zero Hunger Promoter. Thank you very much. God bless you. Bye bye.